gbàjúre gbogbo ilé àjígbá gbogbo ọ̀nà àjítẹ̀ mọ́ pàgùn ọmọ gbogbo ọjà àjíná mú kí yín o. ẹ̀yin obìnrin ìwòyí, ẹ̀yin akọ nínú obìnrin, ẹ̀yin alábẹ́nú àṣásí, yèyé ọmọ tí gbọmọ, ẹ̀yin obìnrin tí wọ́n ń pè ní òbírí, yèyé abọwọ́ gbọgbọrọ tí yọmọ rẹ̀ lọ́fìn, ẹ̀yin tí orí ṣàdá nínú gbogbo abo pátápátá, ẹ̀yin alábẹ́nú àṣásí, yèyé ọmọ tí gbọmọ. Yorùbá ní abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kó má tatí wéré, koríko dìde, èrùwọ̀ dìde. ẹ̀yin obìnrin ìwòyí, ẹ mú Lenle, ẹ dìde nílẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ káàárọ̀ oòjíire. lògbólògbò sùmọ̀mí tí ń fì yìí kò mọ̀ gbọ́dọ̀ wó ìran Yorùbá ṣubú. ìjì àwọn àràn tí wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ títí wọ̀nyí kò mọ̀ gbọ́dọ̀ já ọmọ Yorùbá. odò àwọn agbénipa yìí tí ń gbárèrè yìí kò mọ̀ gbọ́dọ̀ gbé àwọn ọmọ káàárọ̀ oòjíire lọ. ẹ̀yin obìnrin ìwòyí, abẹ́ ti gbàgbé ni pé nílé ayé tí a wá, bàbá ní àrọ́bá, ọmọ rẹ̀ ní ìtàn. ohun tí a bá ṣe fún àrọ́bá yóò dùn ìtàn. ìtàn bàbá ẹ̀san, ẹ̀san ọmọ òróǹro. kékeré ni mo wà tí mo ti bá nínú ìtàn. mọ̀jẹ̀sí ni mo wà tí wọ́n ti sọ fún mi rí pé ogun tó bá le, tó gbẹnu tán, tó fẹjú hẹhẹ, tọkùnrin kì í lè ṣẹ́, obìnrin ní ìmọ̀ kápá arú rẹ̀. ẹ̀yin obìnrin ìwòyí, ẹ mú Lenle. dá mi lójú ní pé agbára wà bíi tàtijọ́, ṣùgbọ́n ìwà kí àwọn tàtijọ́ làwọn tìsín ọ̀fẹ́ wù. tàbí ká tiẹ̀ wí pé wọ́n tiẹ̀ ń kọ́kọ́ wo ibi tá a bá jáná, tá a bá wá ní pé kòun ni kíní ọ̀hún ọmọ lè dòyìká ni. èégi gógó má gún mi lójú, àtòkèrè ló lójú jíjìn tí yẹ. ẹ̀yin ìyá wa, ṣé ẹ gbàgbé Màrèmí Àjàsorò lóde Ifẹ̀ lọ́jọ́ ọjọ́sí tó jagun gba ìran Yorùbá kalẹ̀ lọ́wọ́ ìran Ugbo. ọmọ rẹ̀ Olúorógbó ló fi ṣètùtù fún odò Ẹ̀sìnmìrin lórí kí Yorùbá lè bọ́ lọ́wọ́ hílàhílo. ẹbí gbogbo wa la rántí Ọ̀ṣun lóde Òṣogbo. obìnrin ni yèyé Láròóyè àbídẹ́wẹ́wẹ́wẹ́ mọ́. ogun kan tí wọ́n jà lóṣogbo tí wọ́n ń pè lógun Jálumi. obìnrin gbóná, ọkùnrin kò gbọ́dọ̀ kọjá níjọ́ tí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ tí ń gbá ọkọ̀ níjù, tí ọ̀gbá àgbà ń ru bala bí ọṣẹ. Ọ̀ṣun ló dìde ìlọ́ṣẹ́gun Fúlàní fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. obìnrin ìwòyí, ẹ mú Lenle. a kò ṣàìrántí Aláàfin Ọ̀rànpọ̀tọ̀ níyù, Akọni obìnrin tó fi ogun jíjà sọra rẹ̀ dọ́babìnrin lórí gbogbo akọni lóde Ọ̀yọ́ lọ́jọ́ ọjọ́sí. agbára obìnrin, òun akíkanjú òun ló lò tó fi gba gbogbo ọmọ Yorùbá kalẹ̀ lọ́wọ́ ìran Núpe. obìnrin ìwòyí, ẹ mú Lenle. mo tún rántí Ìyálóde Ẹfúnróyè Tinubu, Akọni obìnrin lóde Ẹ̀gbá. ipa pàtàkì tó kó láyé ogun Dàòmì, òun ló sọ di Ìyálóde lóde Ẹ̀gbá. obìnrin ìwòyí, ẹ mú Lenle. ìpè mi tí mò ń pè yín kì í ṣe pé kẹ́ ẹ kọ́ta, kẹ́ ẹ kápó, kẹ́ ẹ kọ́rún, kẹ́ ẹ kọrí sójú ogun o, ṣùgbọ́n mò ń pè yín pé kẹ́ ẹ lo gbogbo ohun tí ẹ fi ń jẹ́ obìnrin, ohun tí ẹ ní tẹ́ ẹ fi ń jẹ́ ìyá ọmọ, ohun tẹ́ ẹ fi ń ṣe yeye tí gbani lọ́jọ́ gbogbo. òun ni mò ń pè yín fún pé kẹ́ ẹ lo, kẹ́ ẹ má dásà kò kàn mí,
àsìkò ìpọ́njú báyìí làámọ̀ rẹ̀, àsìkò ogun báyìí làá máa kíkanjú akọni. mo wòye títí mo wòye sí pé àwọn ìyáálé ilé yìí ti dákẹ́ bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. wọ́n ń káwọ́ tì, wọ́n ń ṣe bí ẹni pé nǹkan kan ò sọmọ Yorùbá. bẹ́ẹ̀ sì rèé, agbára ń bẹ lọ́wọ́ obìnrin. obìnrin gangan ni wọ́n ń pè ní òbírí. àwọn ní ọ̀gbàgbà tí gbọ́mọ níjọ́ tí ogun bá le. obìnrin Ìwòyí, ẹ má mà dákẹ́, ẹ má fọ́ lẹ́ràn, ẹ má dásà kò kàn mí. ẹ̀yin obìnrin Ìwòyí, ẹ má sàsùn péye kásà tó ń fò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lókè yìí kó mọ̀ bá kó yín lọ́mọ jẹ tán. gbogbo ń tẹ́ ẹ bá ní òun ni kẹ́ ẹ mú sà. ṣe é rántí pé àríṣe laríkà, àríkà ni bàbá àrègùn lọ́jọ́kọ́jọ́. ibi tí a bá orílẹ̀-èdè yìí dé ó ti dàrú máwọn tá a gbọ́kànlé, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. àwọn tá a gbójú okùn lé wọ́n ti ń fira wọn hàn páwọn ò jẹ ní àgbà. ẹ̀yin ìyá wa, ẹ pàtọ́pọ̀ kí gbogbo ẹ̀ kó lè hó ṣuṣuṣu.